Ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tá a bá wà, tá a bá ti ń wò wá lórí ìkànnì BBC News Yorùbá. Ilé ẹjọ́ gíga ti ìlú Èkó tó wà ní Ìkẹjà, níbẹ̀ náà ni a wà báyìí tí a ti ń jábọ̀. Ilé ẹjọ́ tí a wà yìí ni a ní ìgbàgbọ́ pé wọ́n ń gbé gbajúgbajà òṣèré tíátà Yorùbá Ọlárẹ̀wájú Omídínà tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Bàbá Ijesha wá sí lónìí, níbi tí wọn yóò ti máa ṣe ìgbẹ́jọ́ rẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, ìyẹn ẹ̀sùn pé ó bá ọmọ tí ọjọ́ orí rẹ̀ kò tó nǹkan wípé ó bá ṣe àṣemáṣe. BBC Yorùbá ti balẹ̀ báyìí sí ilé ẹjọ́ èyí tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ nípa oríṣiríṣi ẹ̀sùn tó jọ mọ́ ìfipábánilòpọ̀. Tí ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá ni Bàbá Ijesha fojú balẹ̀ ẹjọ́ fún ìgbà àkọ́kọ́, ìyẹn ní ilé ẹjọ́ májísírèètì tó wà ní Yaba, ìyẹn ní ìpínlẹ̀ Èkó kan náà, níbi tí ó ti rojọ́ káwọ́ pọ̀n rojọ́ fún ìgbà àkọ́kọ́ níwájú adájọ́ lórí ẹ̀sùn ọ̀hún. Ní gbogbo ibi tí wọ́n ti ń darapọ̀ mọ́ wa, a kí yín káàbọ̀ sórí ìkànnì BBC News Yorùbá. Ilé ẹjọ́ tí wọ́n ti ń gbọ́ ẹ̀sùn tó jọmọ́ ẹ̀sùn ìbálòpọ̀ ní àwa báyìí ní Ìkẹjà nílùú Èkó, ìyẹn Special Offences Court, níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ tó jọmọ́ ẹ̀sùn ìbálòpọ̀ àti ìwà ipá nínú ilé. Ilé ẹjọ́ tí a wà yìí náà ni a gbàgbọ́ pé wọn yóò gbé Bàbá Ijesha wá ní àárọ̀ yìí. Tí ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá ni Bàbá Ijesha fojú balẹ̀ ẹjọ́ fún ìgbà àkọ́kọ́, ìyẹn ilé ẹjọ́ májísírèètì tó wà ní Yaba ní ìlú Èkó yìí kan náà, níbi tí ó ti sọ pé òun kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn òun ní iwájú adájọ́. Ọdún yìí náà ni wọ́n fi ẹ̀sùn kan Bàbá Ijesha wípé ó bá ọmọ ọdún 14 ní ìbálòpọ̀. Láti ìgbà náà ni wọ́n ti fi sí àhámọ́, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n fa ẹjọ́ náà síwájú tí wọ́n fà sẹ́yìn, adájọ́ gba béèlì rẹ̀. Wọ́n ní kó mú onídùúró wá, ìyẹn onídùúró tó wà ní ìpele 15, ìyẹn level 16 lẹ́nu iṣẹ́ ìjọba. Wọ́n tún ní kó mú 500,000 naira wá lára àwọn nǹkan tó ń láti fi sílẹ̀ kí wọ́n tó fún ní béèlì ọ̀hún. Ṣùgbọ́n ṣe ní láàánú pé àfúrásì yìí kò rí ọ̀pọ̀ nǹkan yìí kò rí mú wá, bó tilẹ̀ jẹ́ pé ó rí lára owó náà ó rí mú wá, ṣùgbọ́n onídùúró tí ilé ẹjọ́ ní kó mú wá kò rí onídùúró. Ìdí rèé tí wọ́n kò ṣe gba béèlì rẹ̀. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá, nígbà tí ó fojú balẹ̀ ẹjọ́ ní Yaba, ó ṣàlàyé, adájọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ṣó jẹ̀bi. Òun náà sì dáhùn pé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun. Lẹ́yìn náà ni agbẹjọ́rò rẹ̀ ké sí adájọ́ ọ̀hún pé kí wọ́n gba béèlì rẹ̀ nítorí pé ìlera ara rẹ̀ kò ṣe dáadáa tó. Gẹ́gẹ́ bí a ti fojú gọ́ni rẹ̀ lọ́jọ́ náà nílé ẹjọ́ náà, a rí pé níṣe ló ń ṣe lákàlàkà tó ń rìn ní ẹ̀gbẹ́ kan, tó ń túmọ̀ sí pé ẹsẹ̀ rẹ̀ kò dúró dáadáa. Kódà adájọ́ tirẹ̀ béèrè lọ́wọ́ rẹ̀ nígbà tó ń dáhùn àwọn ìbéèrè kan wípé ṣé ó gbádùn tó láti dúró sínú àpótí tí wọ́n ti máa ń rojọ́. Ó ti sọ pé òun ò gbádùn tó, adájọ́ sì ní kó jókòó. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, adájọ́ sọ pé ẹjọ́ náà ó ti kúrò lọ́wọ́ òun nítorí pé ilé ẹjọ́ gíga ó lágbára ju ilé ẹjọ́ májísírèètì lọ, ìyẹn lábẹ́ òfin. Nítorí iléeṣẹ́ tó ń rí ṣètò ìdájọ́ ìpínlẹ̀ Èkó, ìyẹn DPP, ó ti ní pé kí wọ́n gbé ẹjọ́ ọ̀hún lọ sí ilé ẹjọ́ gíga, ìyẹn ilé ẹjọ́ gíga tí a wà yìí. Ìdí rèé tí adájọ́ náà lọ́jọ́ náà lọ́hùn, ìyẹn lọ́sẹ̀ tó kọjá ní Yaba, tó fi sọ wípé ọ̀rọ̀ náà ó ti kọjá ohun tí òun lè dá sí. Ní báyìí, oríṣiríṣi àwọn iléeṣẹ́ ìròyìn náà ló ti wà níbí níkàlẹ̀. Bákan náà ni àwọn agbẹjọ́rò àtàwọn èèyàn míì tí wọ́n
lẹ́jọ́ àwọn náà ti wà níbí ilé ẹjọ́ tí a wà yìí. BBC News Yorùbá àwa náà ti kalẹ̀ síbí láti máa mú wá sójú ìwòran yín ní gbogbo bó bá ṣe ń lọ ilé ẹjọ́ lónìí. A ṣì ń retí bàbá Ìjẹ̀ṣà ní ilé ẹjọ́ yìí láti wá sọ̀rọ̀ níwájú adájọ́ lórí bí ọ̀rọ̀ náà bó ṣe jẹ́. That they will drop in is the other side. They will take them to the court cell first. Okay. Before bringing them in. Definitely they will match him. Thank you, sir. Done. Definitely. Ilé ẹjọ́ gíga tí wọ́n ti ń gbọ́ ẹ̀sùn tó jọ mọ́ ìwà ipá àti ìfipábánilòpọ̀ ní Ìkẹjà ní ìlú Èkó, òun náà ni a ṣe wáyé níbi tí a ti ń retí kí wọ́n gbé bàbá Ìjẹ̀ṣà wá láti wá jẹ́jọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú, bàbá Ìjẹ̀ṣà fojú balẹ̀ ẹjọ́ fún ìgbà àkọ́kọ́ lọ́sẹ̀ tó kọjá, ìyẹn ní ilé ẹjọ́ májísírèètì tó wà ní Yaba ní ìlú Èkó yìí kan náà. Ṣùgbọ́n adájọ́ ọ̀hún sọ pé ọ̀rọ̀ náà ó ní ó ti kọjá agbára òun gẹ́gẹ́ bí òfin ṣe là á kalẹ̀, nítorí wọ́n ti gbé ọ̀rọ̀ náà wá sí ilé ẹjọ́ gíga tí a wà yìí. Gẹ́gẹ́ bí òfin ṣe sọ, tí ẹjọ́ tí wọ́n bá ti lè taari ẹjọ́ sí ilé ẹjọ́ gíga, ohun túmọ̀ sí pé ilé ẹjọ́ májísírèètì kò lágbára láti gbọ́rọ̀ ẹjọ́ bẹ́ẹ̀ mọ́. Ìdí rèé tí adájọ́ náà tó fi yọwọ́ kúrò lọ́rọ̀ náà, tó ti sọ wípé òun lágbára láti fún bàbá Ìjẹ̀ṣà ní béèlì, nítorí agbẹjọ́rò rẹ̀ béèrè pé kí wọ́n fún ní béèlì ó lọ sinmi nílé fúngbà díẹ̀ nítorí ìlera ara rẹ̀. Ṣùgbọ́n adájọ́ ọ̀hún sọ pé ọ̀rọ̀ náà ó ti kọjá èyí tí òun lè dá sí, nítorí wọ́n ti ní kó ń gbé ẹjọ́ náà wá sí ilé ẹjọ́ tí a wà yìí, ìyẹn Special Offences Court, níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ tó jọ mọ́ ìwà ipá nínú ilé àti ìwà ìfipábánilòpọ̀. Gẹ́gẹ́ bá ṣe sọ ṣáájú, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn agbẹjọ́rò, gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò ó lójú ẹ̀rọ ìléwọ́ yín báyìí, wọ́n ti wà níkàlẹ̀. Àwọn agbẹjọ́rò tó ní ẹjọ́ kan tàbí méjì, bákan náà ni àwọn afurasí tí ó ní ọ̀rọ̀ míì, àwọn náà ti wà ní ilé ẹjọ́ tí a wà yìí. Bákan náà àwọn akọ̀ròyìn láti oríṣiríṣi iléeṣẹ́ akọ̀ròyìn káàkiri Nàìjíríà, àwọn náà ti wà níkàlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe mọ̀ pé iléeṣẹ́ BBC News Yorùbá àwa gangan lára wa náà ti wà níkàlẹ̀ láti máa fi tó yín létí àti láti máa mú wá sí ojú ìwòran yín ní gbogbo ẹjọ́ náà bó bá ṣe ń lọ lónìí. Báyìí o, afurasí ìyẹn Ọlárẹ̀wájú Omiyinka tí ọ̀pọ̀ mọ̀ sí bàbá Ìjẹ̀ṣà kò tí ì délé ẹjọ́, ṣùgbọ́n a ṣì ń retí kí ó dé kí ìgbẹ́jọ́ náà kó bẹ̀rẹ̀ ní ilé ẹjọ́ yìí tí a wà yìí, ìyẹn Special Offences Court, níbi tí wọ́n ti máa ń gbọ́ ẹjọ́ tó jọ mọ́ ìwà ìfipábánilòpọ̀ àti ìwà ipá nínú ilé. A ṣì wà níbí o, ẹ má ì lọ. Àwọn èèyàn tí ń wò lójú ẹ̀rọ ìléwọ́ yín wọ̀nyí, ara wọn náà ni àwọn akọ̀ròyìn wà tí wọ́n ń retí kí wọ́n gbé bàbá Ìjẹ̀ṣà wá sí ilé ẹjọ́ yìí láti máa fi tó àwọn tí wọ́n létí. Iléeṣẹ́ wa náà BBC News Yorùbá, àwa náà ti wà níkàlẹ̀ láti máa fi tó yín létí àti láti máa mú wá sí ojú ìwòran yín bí gbogbo rẹ̀ bó bá ṣe ń lọ láàárọ̀ òní. Lọ́sẹ̀ tó kọjá, ọ̀kan gbòógì lára àwọn òṣèré tíátà Yorùbá
ìyẹn ọ̀gbẹ́ni Yomi Fábíyì òun náà wà nílé ẹjọ́ magistrate ní Yaba níbi tó ti ń sọ wípé a kò tí ì lè dájọ́ fún ẹnikẹ́ni tí ilé ẹjọ́ kò bá tí ì dájọ́ fún, tó sì ń gba àwọn èèyàn nímọ̀ràn wípé kí wọ́n ní sùúrù kí ilé ẹjọ́ kí wọ́n ṣe iṣẹ́ wọn. Ó ní pé kò dára tó kí àwọn èèyàn kí wọ́n máa sọ kí wọ́n máa dájọ́ lọ́wọ́ ara wọn láì ṣe pé ilé ẹjọ́ ó dájọ́ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ohun tí ìwé òfin sọ ní wípé ẹnikẹ́ni kò tí ì jẹ̀bi ẹ̀sùn kankan àyàfi ìgbà tí ilé ẹjọ́ bá sọ pé ó jẹ̀bi. Tí ò lè lè ṣá. Olú máa jẹ́ o. Olú máa jẹ́. Ọmọ lọ pàtì. Ẹ̀yin olólùfẹ́ BBC News Yorùbá, gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú pé a ṣì wà nílé ẹjọ́ gíga High Court tó wà ní Ìkẹjà ní ìlú Èkó níbi tí ìgbẹ́jọ́ bàbá Ijesha Ọlárìnwájú Omiyinka tí yóò ti máa tẹ̀síwájú lórí ẹ̀sùn pé ó bá ọmọ tí ọjọ́ rẹ̀ kò tó ó bá ní àjọṣepọ̀. A ṣì wà níbí o, ẹ má ì lọ. Òṣèré tíátà Yorùbá Yomi Fábíyì náà ti wà nílé ẹjọ́ báyìí. Look at camera. If I know it's done now, it's look. Good morning. Put it on. Kí ni àwọn nǹkan tí ààrẹ ti ní ẹjọ́ tó ní nípa ti bàbá Ijesha àti kọ́tẹ́ nípa ọmọ yìí di Nàìjíríà? Basically, it is very important that we all understand that justice is crucial to everything we do in life. And for fair justice, I will continue to insist that you cannot deliver justice when there is abuse of human rights, where fair hearing has been denied. And fair hearing is crucial to justice delivery, and that is why every Nigerian should understand the nitty-gritty of human rights. And of course, I will continue to believe that the court is the last hope of a common man. And of course, it is also very important for us to understand as human beings that everybody deserves to be heard. And justice, the law, is not just for victims, it's for every human being. And the more we understand that, the better for peace and progress of this society. Because if we continue to treat ourselves like animals, if the justice system of this country continue to hurt citizens, it will be very difficult for people to even visit or come to become our friends. Nigeria as a country is being isolated. We don't have friends anywhere. Kenyans would hardly visit us. If I ask all of you now, do you have friends in Kenya? Do they want to see you? Nobody. Do you have friends in Nigeria? They don't want to visit us. Do we have friends in South Africa? Nobody wants to visit us. Why? Is it because we are not a blessed country? We have everything, culture, everything. But the only thing that is chasing people away
is how we treat human beings, including suspects. And of course, it is very important for me to be here to see proceedings, to see what it is termed rule of law, what it is termed the court, because I believe it's still the hope, is the last hope for the common man. So, guys, let us wait. We just want to see justice being dispensed. So what are you expecting at the end of today's sitting? What are your expectations? Today is not a judgment day, so there's nothing I'm going to be expecting other than whatever it is being put forward as normal rule of law, the bail condition, as well as, you know, those things that are not supposed to be added. You know, because when I look at the old stuff, I look at, fine, this person might not really be educated, he might not be able to speak for himself. He has not been allowed to even speak. For 2 months, Nigerians, ask yourself, search your conscience. Have you really heard from your fellow citizen the accusation is being levied against him? If this can happen to a citizen like yourself, I know tomorrow one of us will be accused of one crime or the other. And trust me, if we do not come together and say, whatever the case may be, if the law says allow the person temporary freedom until he is adjudged guilty, let us follow it, not sentiment. Because it's a shame. For 2 months, the entire world is waiting to hear from the suspect. Nobody has heard from him. Nobody know what transpired. We only saw videos, and which perhaps looks to me as an individual as a doctored video. And I'm still waiting to see what will be presented in court as evidence, and so many other things, because it has gotten to a stage I can't deny that I don't know the suspect. We are colleagues. We've acted movies together, and it is anybody in his right frame of mind will never assume that doing this means I am trying to support the crime he's been accused of, or that I am a rape apologist as they have been alleging. It's a slap. It's an abuse of normal mental reasoning, because we should understand that human rights is key. So, irrespective of the fact that I want his right to be protected, I also want justice to be dispensed. The young girl should be taken care of. We need to know the state of mind of the girl. What is the government doing to actually ensure that the girl is being protected, is being cared for? Because it's so horrible. It's so horrible, because at the end of the day, there are so many things that you people are not talking about, and I don't really want to talk about it because it's already in court. I want the lawyers to present that to the judge, and then we start looking for justice. So that is just my position for that. Yoruba. Okay, Mr. Fabi, you've been talking about evidence. What do you have to say about the things Princess released on social media, the voice, audios, and the chats? What do you have to say about that? Basically, when you look at it, I want to believe that there's something they call investigative journalism. And if we all will start sending each other to the gallows based on oral evidence only, then none of us will be living. Everybody will be in prison. And it's because social media is different from a normal court, and you cannot continue to do trials on the pages of newspaper. And when you look at what is going on, I respect blogging, I respect conventional journalism, but it is almost crystal clear that we, the citizenry, we are trying to give the government the reason to gag our freedom of expression, which is because majority acting as journalists, trying to start publishing news, things on social media, they are not putting into consideration human rights. They are not putting into consideration human rights. And because of that, we will continue to have a problem whereby anybody can be accused of anything and a career will go down immediately. And majority of the young children, they now believe that the best way to bring anybody down, the best way to get money is just cook up something, set anybody up. Oh, I can bet you with my life, no matter how smart, how strong you are, only a very infinitesimal person can escape setup, no matter how good you are. That is why it is criminal, it is not right to set anybody up, except it is being approved by law enforcement. So it is now looking at, when I saw the whole case, it's not about supporting a colleague, it's about you asking somebody to come, you wanted him to commit a crime, you aided it, you now hoodwinked a minor, you brainwashed a minor. That is a terrible abuse. That you need to play a con artist and make him commit crime so that we can nail him.
something that will never link us to what happened 7 years ago. You were not there 7 years ago. You were a parent. You were a guardian. You were not careful to care for your child. You don't even know what happened. You cook up. And when... You understand what I'm saying? So, guys, at the end of the day, so many things is actually getting my interest. Not because it's just a colleague. It's because I believe in the rule of law. I believe in justice. I believe that every Nigerian deserves to be heard, no matter what. Even visitors that visit Nigeria, you can't treat visitors this way. If you treat visitors this way, nobody will visit us. Only those that want to come and exploit our economy, our resources will come. But anybody that wants to come and visit, to relax, to make friends, they will never come. And when they see Nigerians outside, the way we treat ourselves is the way they will treat Nigerians. That is why, go to Libya. I have seen several cases. Nigerians are treated like not just animals, they are treated like stench feasts. Because we ourselves, we don't regard ourselves. No value for human life. Nobody is talking about all the maltreatments. So we need to look into all these things, and I want this court to do the favor to save the day and save the country. Mr. Yomi, ẹ̀yin sọ pé wọ́n tú wọn sílẹ̀, bọ́ ilé jẹ́ sọ pé àwọn tó ní kọ́ mú wá bínú ìdúró kí wọ́n mú wọn wá nù yẹ kó tú wọn sílẹ̀. Ẹ má jẹ́ ká tọ́ra wa kó tó di pé ọ̀rọ̀ orí dúró dé. Ẹ má gbàgbé pé aláti kọ́kọ́ ja aláti pariwo ṣèwọ́de kó tó di pé wọ́n tiẹ̀ ní lọ́kàn pé wọ́n fẹ́ fi sílẹ̀. Láàrin èmi àti yín, ẹ jẹ́ ká máa wò ó. Òfin sọ pé you are innocent. You are innocent until proven guilty by the court of law. Ṣé ń gbádùn mi? Bẹ́ẹ̀ni. So at the end of the day, kí lẹ fẹ́ ṣe? Can you get me? At the end of the day, kí lẹ fẹ́ ṣe? When after many days, after many days, this person was held in police station. The media did not even deem it fit to actually speak on the side of human rights. Nígbà tí human rights, tí àwọn ilé ìròyìn, if the media will not actually defend the rights of everybody, then you look at the society we have, a society that is doing their job based on emotion. The only place people believe people will not do anything based on emotion is the court. They will go according to the law, and that is where I have been advocating for. But until every citizen is raised properly in this country, to understand that the rule of law is sacrosanct, so that is what we need. Thank you. Hello, Barnes, customer. How you doing? ẹ̀yin olólùfẹ́ BBC News Yorùbá, ọ̀gbẹ́ni Yomi Fábíyì ló sọ̀rọ̀ tán ẹ̀ níbi tó ti sọ èròǹgbà rẹ̀ lórí ohun tó gbọ́ wá sílé ẹjọ́ gíga tìpínlẹ̀ Èkó ní Ìkẹjà lónìí. ẹ̀yin olólùfẹ́ BBC News Yorùbá, ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó
tó wà ní Ìkẹjà náà ni a ṣe wáyé níbi tí a ti ń retí kí wọ́n gbé bàbá Ìjẹ̀ṣà wá kí ẹjọ́ náà ó lè máa tẹ̀síwájú. Láìpẹ́ náà ni a ṣẹ̀ṣẹ̀ bá gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá tó jẹ́ ojúgbà bàbá Ìjẹ̀ṣà lẹ́nu iṣẹ́ ìyẹn ọ̀gbẹ́ni Yomi Fábíyì ni a bá wọn sọ̀rọ̀ tán tí àwọn náà sì sọ èròǹgbà wọn lórí ẹjọ́ náà tí wọ́n tún sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ tí wọ́n ní nínú ìwé òfin Nàìjíríà tí wọ́n sì tún sọ síwájú sí pé ilé ẹjọ́ nìkan ló láṣẹ lábẹ́ òfin láti ṣe ìdájọ́ ẹnikẹ́ni. A ṣì wà ní ilé ẹjọ́ náà báyìí. Gẹ́gẹ́ bí ohun tí a mọ̀, a ṣì ń retí kí wọ́n gbé àfúrásì ọ̀hún ìyẹn bàbá Ìjẹ̀ṣà kí wọ́n gbé wá sí ilé ẹjọ́ yìí. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú, ọ̀sẹ̀ tó kọjá ni bàbá Ìjẹ̀ṣà tó fojú balẹ̀ ẹjọ́ fún ìgbà àkọ́kọ́ láti ìgbà tí awuyewuye ọ̀rọ̀ yìí tó ti bẹ̀rẹ̀. Ilé ẹjọ́ náà sì ní ó sì fún bàbá Ìjẹ̀ṣà ní bẹ́ẹ̀lì, ṣùgbọ́n ó ní kí wọ́n mú 500,000 naira wá. Bákan náà ló ní kí wọ́n mú onídùúró wá, ṣùgbọ́n ó ṣe lè láàánú pé wọn kò rí onídùúró. Ìdí rèé tí wọn kò ṣe fi bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá agbẹjọ́rò rẹ̀ ó bá adájọ́ májísírèètì ti Yaba ó bá sọ̀rọ̀, ó sì sọ fún pé kó jọ̀ọ́ kó jàre kó tú oníbàárà òun sílẹ̀ nítorí ìlera ara rẹ̀. Ṣùgbọ́n adájọ́ náà sọ pé ọ̀rọ̀ náà kò sí lọ́wọ́ òun mọ́ nítorí pé iléeṣẹ́ tó ń rí sí ètò ìdájọ́ nípínlẹ̀ Èkó ìyẹn DPP pé ó ti kọ lẹ́tà wípé kí wọ́n gbé ẹjọ́ náà kí wọ́n taari ẹjọ́ ọ̀hún wá sí ilé ẹjọ́ gíga níbi tí a wà yìí. Ó ní fún ìdí èyí òun kò lágbára láti máa gbọ́ ẹjọ́ náà mọ́. Bákan náà ni òun kò sì lè ní pé kí wọ́n gba béèlì bàbá Ìjẹ̀ṣà. Wọ́n sì dá afurasí náà padà sí àhámọ́ níbi tó wà kó lè yọjú sí ilé ẹjọ́ láàárọ̀ òní. A ṣì wà nílé ẹjọ́, a ò tí kúrò níbí. Excuse me. I'm ready for Òbítíbitì èrò ló ti wà ní ìkàlẹ̀ báyìí. Lára wọn ni àwọn akọ̀ròyìn pẹ̀lú àwọn adájọ́ àtàwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ yìí. Hello, sir. Ẹ káàárọ̀, ká lè bá yín sọ̀rọ̀. Dẹ̀jọ́ Túfúlù tó jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tíátà náà ló ṣẹ̀ṣẹ̀ wọlé yẹn tó ń sọ pé òun kò ní ọ̀rọ̀ kankan láti bá àwọn akọ̀ròyìn sọ nípa ẹjọ́ yìí. Baba, see my leg now.
Sorry, boss. ẹjọ́ túfúlù nìyí nílé ẹjọ́ ṣùgbọ́n ó ní òun kò lọ́rọ̀ kankan láti bá àwọn akọ̀ròyìn sọ. ẹ má gbé kiri sí wọn lẹ́nu. ẹ̀yin ló wá tripod náà ẹ lè gbé kíní dání. gbé kiri sí wọn iṣẹ́ lọ́dún kó gbé kámẹ́rà sí wọn lẹ́nu pẹ̀lú ìṣọ́sọ́. So, Mr. Judge, you said you came here to observe. For how long have you been observing what has been happening? How long have you been observing? Have you been going to every court to observe what happened and his judgment? Just today. Okay, sir. How do you feel about the case? Not now. I'm sorry. So nǹkan tẹ́ ń sọ ní pé ẹ kọ̀ wá láti wá ká má bínú pé kí ni. Ẹ lọ́sùn wọn sọ̀rọ̀ ẹ má bínú. ṣebí Yomi tí ẹ ti àdírẹ́sì Yomi lẹ́kùn. sọ pé Yomi ti ṣaṣojú gbogbo wa ẹ ti understand. ìkọ́ nítorí pé ṣẹ́kùn alájọ ṣe ni gbogbo wa náà fi ṣùgbọ́n àárín lọ́sẹ̀ tó kọjá. Ó bọ́ sí padà rẹ̀. The next payment. No, ṣe padà sí. Tètè gbọ́ pé wọ́n lọ kóòtù lọ́sẹ̀ tó kọjá. Ẹyin bíbí yẹn máa ń tẹ̀rọ̀ sí ìrẹ̀lẹ̀ Yomi ti sọ̀rọ̀ ó ti àdírẹ́sì yín lẹ́kùn nígbà tó wọlé lẹ́kùn. I'm sorry ẹjọ́ má sí. Mi mọ̀ bóyá absent ní fún àbí náà ní kò tẹ̀ fún wa. Ẹ má wọlé pẹ̀lú. Hello, Mati. Ẹjọ́ túfúlù nìyẹn ó ní òun kò ṣetán láti ní gbólóhùn pẹ̀lú àwọn akọ̀ròyìn lórí ọ̀rọ̀ náà ṣùgbọ́n ó sọ pé òun kọ̀ wá láti wá wo bí ìgbẹ́jọ́ náà yóò ṣe lọ ni gẹ́gẹ́ bí ohun tó sọ ó ní ó wù òun láti wà nílé ẹjọ́ lọ́sẹ̀ tó kọjá nígbà tí bàbá Ìjẹ̀ṣà kọ́kọ́ fojú balẹ̀ ẹjọ́ ṣùgbọ́n ó ní ó pẹ́ kí òun tó gbọ́ pé bàbá Ìjẹ̀ṣà ń lọ sílé ẹjọ́ pé ìdí rèé tí òun kò ṣe sí nílé ẹjọ́ náà lọ́sẹ̀ tó kọjá pé ṣùgbọ́n báyìí tí òun ti mọ̀ pé yóò fojú balẹ̀ ẹjọ́ lónìí ó jẹ́ kí òun múra láti wà níbí. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ àwọn agbẹjọ́rò àti rí òṣèré tíátà méjì lẹ́jọ́ Túfúlù àti Yomi Fábíyì nílé ẹjọ́ lónìí gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ Princess tó jẹ́ ẹnìkan tí ọ̀rọ̀ náà kàn gbogbo tó dẹ̀ jẹ́ ẹni tí iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ó fi ọ̀rọ̀ náà sun àwọn òun náà àgbọ́pọ̀ ti wà ní ilé ẹjọ́. Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ilé ẹjọ́ gíga ti ìlú Èkó níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ tó jọ mọ́ ìwà ipá nínú ilé àti ìfipábánilòpọ̀ òun náà ni a wà yìí níbi tí a ti ń retí pé kí wọ́n gbé gbajúgbajà òṣèré tíátà Yorùbá Ọláńrewájú Omiyinka tí ọ̀pọ̀ mọ̀ sí bàbá Ìjẹ̀ṣà wá lónìí lórí ẹ̀sùn pé ó fi ipá bá ọmọ tí ọjọ́ orí rẹ̀ kò tó nǹkan ó fipá bá a lò pọ̀. Lọ́sẹ̀ tó kọjá ni bàbá Ìjẹ̀ṣà fojú balẹ̀ ẹjọ́ fún ìgbà àkọ́kọ́ nílé ẹjọ́ magistrate tó wà ní Yaba
níbi tó sọ fádájọ́ náà pé òun kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan òun. Agbẹjọ́rò rẹ̀ sì rọ adájọ́ ọ̀hún wípé kó gba béèlì rẹ̀ kó máa lọlé, pé kò ní sá lọ, pé kó máa lọlé. Ṣùgbọ́n adájọ́ ọ̀hún ní ọ̀rọ̀ náà ó ti kọjá agbára àwọn nítorí pé wọ́n ti taari ẹjọ́ náà wá sí ilé ẹjọ́ tí a wà yìí, ìyẹn ilé ẹjọ́ gíga níbi tí wọ́n ti ń gbọ́ ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí a wà yìí. Ìdí rèé tí a ṣe wà níbí lónìí láti máa mú gbogbo bó bá ṣe ń lọ láti máa fi tó yín létí. Ẹ má gbàgbé wípé ẹ bá fẹ́ mọ bó ṣe ń lọ káàkiri àgbáyé nípa ti ìròyìn ni, nípa ti àṣà ni, eré ìdárayá ni àti oríṣiríṣi bó ṣe ń lọ ní Nàìjíríà àti káàkiri àgbáyé, ojú òpó BBC News Yorùbá la wà lórí Facebook, a wà ní @BBC News Yorùbá lórí Instagram. Bákan náà ní ojú òpó wa a wà ní www.bbc.com/Yorùbá tàbí bbcyoruba.com. A ṣì wà níbí, ẹ má ì lọ. Ẹgbẹ́ ẹ jẹ́ ká kó lọ́nà mẹ́lẹ́jọ ẹ má bọ̀ báyìí ọ̀nà níbẹ̀ ìwádìí kóòtù lọ. Sorry. I'm sorry. Hello, Afa. Come on, Joe. Fún àǹfààní gbogbo ẹni tí a bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, a ṣì wà ní ilé ẹjọ́ gíga High Court ní Ìkẹjà ní ìlú Èkó báyìí. A ṣì ń retí kí wọ́n gbé afurasí náà wá sílé ẹjọ́ láti wá bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ náà lónìí. A ṣì wà níbí, à ń padà bọ̀.